bàbẹ́là láwà ilé àgọ́dọ̀ bàbẹ́là láwà tàti ń kéde tàti ń káṣà bàbẹ́là láwà tàti ń gbédè tàti ń gbàṣà lárugẹ bàbẹ́là láwà tàti ń kéde tàdé ń fà kọyọ bàbẹ́là láwà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Má Sọ Òyìnbó. Ẹ ṣé sà. Ṣé mọ̀ pé lórí ètò yìí Bẹ́ẹ̀ni sà. Bá mi yọ sà àkọ́kọ́ yẹn àti sà ìkejì. Kí ló ṣẹlẹ̀? Kò sí. Bẹ́ẹ̀ ṣe ṣe ló pa mí lẹ́rìn. Rẹ́rìn. Mo rẹ́rìn o. Kò sẹ́ni tí wọ́n máa pa owó ẹ̀rẹ̀ tí ò ní rẹ́rìn. Mo rẹ́rìn. Mo rẹ́rìn. Rẹ́rìn. God. Sídú. Bá ṣe ń sọ lọ kí wọ́n tó fi ọ̀rọ̀ míì sí èdè Yorùbá nítorí lórí ètò yìí wọn ò ní àǹfààní láti sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá tẹ́ bá ṣe jókòó. Tẹ́lẹ̀ ẹ ní mílíọ̀nù kan náírà ṣùgbọ́n nígbà tẹ́ ti ṣe sà lẹ́ẹ̀mejì a ti yọ mílíọ̀nù kan yẹn ẹ̀dẹ̀ ti yọ a tún ti yọ ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ṣùgbọ́n owó sì kì í síbẹ̀ bí ẹsẹ̀ ràgó. Olófòfó wà ń bí láti rí dájú wípé bí ẹ ṣe ń fi èdè míì sí èdè Yorùbá a máa parẹ́ ṣùgbọ́n ọ̀rẹ́ yín ni ó máa ràn yín lọ́wọ́ ṣó yé yín ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10 lẹ́yìn ìbéèrè 10 yìí iye tó bá ti kù bó jẹ́ iye tó kù lélẹ́yìí ẹ máa mú lọlé. Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ máa bá mi sọ̀rọ̀. Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Inú mi dùn sí gan. Ó dùn sí gan pé ẹ máa mówó tó kì lọlé. Kí lórúkọ yín? Abísọ́lá Owóyè. Níbo lẹ ti wá? Èkìtì. Níbo Èkìtì pọ̀ ṣe? Uṣé Èkìtì ìjọba ìbílẹ̀ Ìdó-Òsì. Ó dáa. Iṣẹ́ wo lẹ ń ṣe? Mo ń ṣiṣẹ́ àwọn tí ó máa ń mú bí ayẹyẹ dára. Tí àwọn olóyìnbó ń pè ní kíni? Mi ò ní lè sọ òyìnbó ẹ nítorí ibi tí a wà yìí. Yorùbá dá ṣáká lẹ́nu yín o. Mo ń gbìyànjú. Níbo lẹ ń gbé? Ìlú Àkúrẹ́ yìí náà. Ìlú Àkúrẹ́ lẹ ń gbé. Báwo lẹ ṣe débí lẹ́nìí? Ẹ ṣàlàyé fún mi. Ọ̀rẹ́kùnrin mi tí ó jókòó sí apá ọ̀tún mi òun ló ní kí a jọ dé ibì kan. Ó ní mo wá béèrè wípé. Ẹ júwe ọ̀nà. Ó ní ọba ilé ó la máa yà sí apá ọ̀tún bí a ṣe ń bọ̀ a tún yà sí apá ọ̀tún ilé tó wá kányìn tí wọ́n kùn ní ọ̀dà funfun ibẹ̀ ni àgbàwọlé. Ó dáa mo gbádùn bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ èdè yìí mo dẹ̀ mọ̀ pé ẹ máa mú owó tó pọ̀ lọlé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi lẹ́bẹ̀ láti mọ́lẹ̀ jẹ àbí. Tẹ́ bá sọ bẹ́ẹ̀. Ìbéèrè 10 lẹ fẹ́ dáhùn a dẹ̀ fẹ́ mú ní ibi tó ti kéré jù ṣe rí ìbéèrè yìí a ti béèrè lórí ètò yìí a ti béèrè. Ó rọ̀ bíi ẹ kà á síta. Mi ní lè kà á síta o nítorí pé òyìnbó ni wọ́n fi kọ síbẹ̀. Kí ni wọ́n kọ? Ní tí wọ́n kọ ni wípé kí ni kí a máa dá nǹkan sí iwájú bíi wípé ohun tó yẹ ká ṣe ní lọ́wọ́lọ́wọ́ yìí. Mi ò ní kẹ́ ẹ ṣàlàyé. Mi ò ní lè sọ lóde. Ìbéèrè kelòó? Ìbéèrè 21. 21. 21 bá ní iṣẹ́ morúkọ mi. 21. Ìbéèrè 21. 21. Ìbéèrè 21. 21 kì í ṣe. 21. Filẹ̀.
má fi ojú yín hàn èèmọ̀ tí ẹ bá. ó yá kí ni procrastination ní Yorùbá nǹkan tó ń àti béèrè béèrè tẹ́ bá ń wo ètò wa àti béèrè tẹ́lẹ̀ a tún ti béèrè gan ní gbohùn sílẹ̀ lẹ́nu. ó túmọ̀ sí wípé. mi ò sọ ìtumọ̀ kí ni ní Yorùbá. ohun tí ẹ sọ nìjẹ́ kí a máa. bá mi parí. ẹ tí gbọ́ Ifẹ̀ ní dọ́là rí. iṣẹ́ ti gbọ́ rí. Báyìí mo dẹ̀ gbá o. lọ́nà wo. Jẹ́ ń sọ tán ni o mo fẹ́ sọ àmọ́ tẹ bá wí bẹ́ẹ̀. ẹ pẹ̀lẹ́. ẹ ṣeun. ẹ jẹ́ ká tún wọ ilé tó bá rọ̀ olófòfò ò dáa àwọn ìbéèrè tó rọ̀ ló ń fi síbí. ẹ sọ̀rọ̀ sókè. mo ní kí wọ́n ṣọ́ ara wọn gidigidi. ṣé olófòfò náà. bẹ́ẹ̀. ọ̀yà jẹ́ ká ṣe rí àwọn ìbéèrè tí wọ́n ti béèrè rí tẹ́ ẹ bá gba eléyìí mo ti ń ràn yín lọ́wọ́ látàárọ̀ bá mi fún wọn. òwe ni a ti tún béèrè lórí ètò yìí rí a tún ti béèrè lónìí ní ìgbóhùnsílẹ̀ ni ẹ kà sókè. wọ́n ní wípé ìyá méjì kì í jẹ òkòbó. ṣẹ́rí kó rọ̀ ẹ parí ẹ̀ dúró. arákùnrin ìyá méjì kì í jòkóbó. kí ni òkóbó. ẹni tí ò lè ṣe. wọ́n wá ní ìyá méjì kì í jókòó ẹ parí ẹ̀. ẹ ní sùúrù. ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ kíá. òkóbó. alówó. ó yá. alówó aníṣẹ́. Yorùbá ní ìyá méjì kì í jókòó tí ò bá lóko á lóko. kẹ́dẹ̀ máa wo mo gbìyànjú ẹni tó lóko owó kọ́ ní òfin ni ẹ máa ń dá padà oúnjẹ. I did not get it. Yọ márùn. Ẹ dákun. Mélòó I didn't. Your get. Your get. Kò dá báyìí. Ṣé rí pé olófòfò fẹ́ràn yín gan. Torí I didn't get it. I did not get it. Márùn ló yẹ kí n yọ. Ṣùgbọ́n ó yọ mẹ́ta àbí? Ṣé mẹ́ta péré ló yọ? Ó fẹ́ràn yín gidi. Ó yẹ kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Eléyìí rọ̀ ń sìn. Ẹ gbà. Ẹ jáwọ́. Eléyìí rọ̀. Torí ká lè máa kán lè mọ̀ pé a fẹ́ràn obìnrin dáadáa. Ohun tí ẹ béèrè nínú ìbéèrè yẹn. Ní kí ni? Ìdókòwò. Ṣẹ́rí kó rọ̀. Ó yá ẹ jẹ́ ká máa ṣe ní kọ́mọ́. Àmọ́ ṣé gbogbo ẹ̀ ní. Mélòó ló ti dáhùn? Mẹ́ta. Ó kù méje péré. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Olótù. Kí ló ṣẹlẹ̀? Olótù. Eléyìí rọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ má jẹ́ kó wò yín lọ ní ìsòyìnbó. Ó yá báyìí fún wọn. Ó rọ̀ jẹ́ ká gùn. Ìbéèrè kelo. Ìbéèrè kejìlá. Kejìlá ó yá kí ló wà ń bẹ̀? Torí pé ó rọ̀ ni o. Ẹni ya ẹgbẹ̀fà tí ò san.
Kí ló ṣe? Èmi ò wá mọ̀ bóyá tó bá yá ẹgbẹ̀ta yóò dá padà o. Tó bá yá. Ọgbọ́n pọ̀. Tó bá yá ẹgbẹ̀ta yóò dá padà. Ó jẹ̀bi. Ó yá ẹni yẹ́gbẹ̀fà tí ó san. Mọ̀ yọ. Yọ. Kò tí ì yá. Kí ló kù? Ṣé ẹ mọ̀ ni? Aláǹfààní àti ronú sí. Ẹ̀yà ẹ máa rò ó kí ẹ̀yà ẹ rò ó. Ṣé bàbá fún lẹ́gbẹ̀je? Tàbá. Ó dẹ̀ kù díẹ̀ ó kù díẹ̀ ṣùgbọ́n. Tàbá ní fún lẹ́gbẹ̀je kò ní san. Ẹni yẹ́gbẹ̀fà tí ó san ó bẹ́gi dínà ìgbèje. Mo dẹ̀ gbìyànjú o. Gbìyànjú o. Kí ló wá ṣẹlẹ̀? Ẹni yẹ́gbẹ̀fà tí ó san ó ti bẹ́gi dínà ìgbèje. Nǹkan kan náà sì ni o. Ẹ pẹ̀lẹ́. Ó dáa, ẹ jẹ́ eléyìí rọ̀, eléyìí ó rọ̀. Ìbéèrè kìlọ̀. Ó yá. Kí ló ṣẹlẹ̀? Kò sí. Ó yá, ẹ sọ. Ẹ kà á síta ẹ jẹ́ káwọn èèyàn tó ń wò yín. Mi ò nílé ka ohun tí ẹ kọ sínú ìbéèrè yìí. Òyìnbó ni wọ́n fi kọ. Ṣé kí n bá yín kà? Wọ́n ní what is trade fair in Yoruba? Trade fair. Ṣé ẹ mọ̀? Ìpàgọ́. Kí ni ìpàgọ́? Àpapọ̀ àwọn olókòwò. Ní ìpàgọ́. Ìpàgọ́ fún. Kí ni ìpàgọ́? Kí ni àgọ́? Oríṣi ọ̀nà méjì ni mo mọ àgọ́ sí. Kí ni àgọ́? Àgọ́ oko wà. Àgọ́ tí ká pé àwọn ènìyàn jọ. Kí ni àgọ́? Ìpéjọpọ̀ ìdókòwò. Kí ni trade? Ìdókòwò, okòwò. Kí wá ní trade fair? Ẹ má tí ì yọ, tẹ́ bá yọ ẹ̀yin náà mọ̀ pé ẹ ṣe jà. Ẹ má gbàgbé wípé Yorùbá lédè oríṣi méjì. Oríṣi méjì bá mi yọ. Ìpàtẹ ìdókòwò. Mi ò gbà. Ní kí lẹ gbà? Ẹ jẹ́ kó yé mi kí lẹ gbà. Ẹ jẹ́ ká sọ. Ó yá, ẹ tẹ̀síwájú. Ṣé ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé ẹ lọ sílé ẹ̀kọ́? Mo lọ. Ilé ẹ̀kọ́ ò lẹ lọ? Ilé ẹ̀kọ́ gíga ti ìlú Èkìtì. Kí lorúkọ ẹ̀? Mi ò lè sọ orúkọ tí wọ́n kì í. Kí lẹ lọ kà ń bẹ̀? Mo kà bí a ṣe ń ṣe okòwò. Kí nìyẹn? Ibi tí a wà yóò fi àyè gbà mí kí n. Ẹ sọ ìdílé à ń sọ̀rọ̀ ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ èmi àti ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ ni wá tá a bá ṣetán lórí ètò yìí ẹ padà bí mi. Màá dá yín lóhùn yékéyéké. Kí lẹ fẹ́ dá mi lóhùn? Ohun tí ẹ bí mi. Kí ni mo bí yín? Ó dáa ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó kù mélòó? A ti bèrè eléyìí. Ó yẹ kí ó yí. Kí ni àrùn? Ó yá ó ti rọ̀ jù mo mọ̀ jẹ́ ká fún wọn bẹ́ẹ̀. Kẹsọ òǹkà wo nìyẹn kí n lè wá jáde? Ó yẹ tètè má jẹ́ kó pẹ́ jù. Ó yá òǹkà. Ó yá ẹ sọ nǹkan tẹ. Mi ò ní lè kàùntì. Kí ni mo fẹ́ wá mi ò mọ nǹkan tẹ fẹ́.
torí karùndínlógójì. ìkarùndínlógójì. ìdààmú ṣe rí i pé mo fún yín ni ó yá kí ni ọ̀rọ̀ yẹn ní Yorùbá ó yá. iná. kí ni iná. a tún lè pè ní ìdúnàdúrà. ìdúnàdúrà ó ń lọ ṣẹ́rí bí tẹ́ wà ó yá jẹ́ ká ṣe kọ́mọ́kọ́mọ́ jẹ́ ká mú ìbéèrè tí ò kí la máa ṣe báyìí a ti béèrè ilé náà rí nítorí ó jẹ́yìn ni owó ìtì ń lọlẹ̀. ilé máa jẹ́ kó lọ sókè ẹ mọ ènìyàn tó ń ṣe yín tó fẹ́ràn yín tí ò jẹ́ kó yín lọlẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ fún ó yá kí ni. a ti béèrè ṣẹ́rí mo dẹ̀ jẹ́yàn tó dáa o. ó dáa wọn ò mọ bá mi parẹ́. kí ni screen ní Yorùbá a ṣẹ̀ṣẹ̀ béèrè láìpẹ́ yìí àbí. ẹ pẹ̀lẹ́ bá mi yọ. ẹ má tí ì yọ ẹ jẹ́ ń gbìyànjú. kò sáyè mọ́ ni. ayọ̀ àwòrán amóhùnmáwòrán. bá mi kúkú parẹ́ àtẹ agbàwòrán tán. ẹ fi mí lẹ̀ ẹ pẹ̀lẹ́ ó kù mélòó. mẹ́ta ó yá ẹ máa mú fúnra yín àkọ́tí ẹ wá ṣe nǹkan ẹ̀yin fúnra yín ẹ máa mú. ó gbà wá ga ọ. kí n lè wá ẹ mọ̀ pé mi ò mọ nǹkan tẹ́ mú. ìbéèrè ẹ̀rìndínlógójì. mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mo máa yọ o. ẹ̀fàlélọ́gbọ̀n. ẹ má tí ì. ẹ jẹ́ kí wo ẹ̀fàlélọ́gbọ̀n bá mi yọ. ẹ má tí ì yẹ gẹ́gẹ́ tún sọ. kò dà báyìí. ó yá yọ kò sọ ẹ má yà. ẹ̀fàlélọ́gbọ̀n mọ ìkarùndínlógójì. ìkẹrin. ẹ jẹ́ kí wo. kò ń ṣe karùndínlógójì o. kẹrìndínlógójì. amúgbàna. ẹ̀fàlélọ́gbọ̀n. náà mo ti kọ́kọ́ sọ. bá mi yọ nóò yẹn. mo dẹ̀ ti kọ́kọ́ sọ nó. bá mi tún yọ nóò kejì. olótú. mi ò gbà. kí lẹ gbà báyìí. mi ò gbà o. kí ni. ìdí tí mi ò ṣe nígbà ni pé mo ti kọ́kọ́ sọ. ẹ ti kọ́kọ́ sọ kí ni. kí ló ṣe yín tẹ̀ ń gbọ́n rí bíi ti kí ni. aláǹgbá. ó yá. mo ti kọ́kọ́ sọ. nígbà tí mo sọ. bóyá ẹ fetí sí mi dáadáa. àlétí. ṣé ẹ fẹ́ máa lọ àbí ẹ fẹ́ tẹ̀síwájú. ẹgẹrun repo sọkọ. ẹ lè gbà yẹn gan àbí èyí tẹ́ ẹ sọ ẹ̀fàlélọ́gbọ̀n ẹ ṣe gan ni níbi a máa fi rọ̀ sí tí ẹ bá fẹ́ bá wa ta lórí ètò yìí ẹ jọ̀wọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń wọ̀n ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá kó tó dìgbà míì ire o. Bàbélà la wà nílé àgọ́dọ̀ Bàbélà la wà tàti ń kéde tàti ń káṣà Bàbélà la wà tàti ń gbédè tàti ń gbàṣà lárugẹ Bàbélà la wà tàti ń kéde tàdé ń fà kọyọ.
bẹ́là láwà